Béèrè alákọ̀ọ́kọ́. Nípa ìsọyè àti ìlàhámù. Ǹjẹ́ èèyàn lè lo ìsọyè? Ǹjẹ́ èèyàn lè lo ìlàhámù? Tọ́ àkọ́kọ́ ni pé ọlọ́mọdé ó lo ijó yí lérí o. Ṣé ẹ rí kò sí ìsọyè kan níbi kan ju kéèyàn ọbẹ̀ lọ́hùn lọ. Ìbẹ̀ lọ́hùn rọ́bì ìbẹ̀ lọ́hùn Alukùránì rọ́bì sí ti ní ẹ̀yìnà. Wọ́n náà wí fọ́lọ́hún pé Aláhùnmá Alímní máa yà ń fà ní. Wà ń fà ní bí máa Alámtẹ́nì ọba àṣòyè nù. Àmọ́sẹ̀ rí ẹnìkan wá pé ọ́ fa kinní kan jákí wọ́n yí lórí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fa ẹrẹ lómìn lónìí ọkàn máa wá kí wú tí ò ní túmọ̀ ká lọ gbá wọn náà wọ́n lo ìyàmù. Gbogbo ẹ̀yin ọmọ tí ẹ bá ń gbọ́ tẹ́nìkan ń polówó bẹ́ẹ̀ fún yín láàfin ké o. Ọ̀nà tó léwu ni o. Ẹ̀ẹ̀kejì ni pé ìrọ̀ wa kún bẹ́ẹ̀. Ìrọ̀ sí kí ni? Ìrọ̀ kún bẹ́ẹ̀. Ṣẹ́rí tí mo fẹ́ sọ yìí, ìbá ti sọ àmọ́ ìgbà mo ti ní ní pẹ́nu sọ. Pẹ̀lú ìfẹ́ tí mo ní sí yìí, ọ̀rọ̀ tó kàn yín ní gan mo fẹ́ sọ yìí. Èyìn sọ̀rọ̀ pé mo sọ in any public place yìí. Ẹnìkan wá ní Màdínà níjọ́ kan ọwá bá wa Màdínà. Nígbà tí mo ti wà ní yunifásitì Màdínà. Mo wá ṣe dáadáa sí gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ti kọ́ wa. Gbogbo àwọn àlejò tá a bá rí àpò wọn lé lágbàlagbà. Inú rẹ̀ dùn púpọ̀. Ó wá wò pé kí ni wọ́n wá ṣe fún ọmọ yìí. Àwọn gbé jára jáde yóò fún mi ní ìyàwó pé tó bá ti lò báyìí kò sí ẹnìkan tí ọmọ kí ó kọ ní gbogbo ohun tí ẹ bá ń kọ ọgbàrún. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí àwọn àgbàlagbà kọ́ wa èmi náà padà rìgírẹ́tì rẹ o mo kàn gbá àmọ́ èmi mọ̀ pé mi ò ní lò. Àmọ́ ó ní mílá kí n kàn wọ́n lábùkù pé ẹ fọwọ́ mú tíra yín. Àmọ́ bọ́ bá dùn ní àwì bẹ́ẹ̀ àkànfọ́ pé àní ìgbà torí ń tọ́ padà ṣẹlẹ̀ tí mo fẹ́ wí fún yìí. Ẹ̀mí wa mọ̀kàgbá kọ́nà wà láì máa bí mo jù sí má dùn ní mo tó ṣẹ́ wà láì. Níbi tí mo jù sí dùn ní ìmọ̀. Ó wá di lẹ́yìn ibi ọdún méjì. Bàbá yìí náà tún wá lọ wí fẹ́nìkan tí ń bọ̀ wá Màdínà pé bọ́ bá dọ́dọ̀ aláró o gbé ìyàmù tí mo kò fún wọn náà. Òun tó wá ọwá bá mi wọ́n á gbọ́ èrè tí wọ́n wí mọ́ wà láàyè má bí n tiẹ̀ má bí mo fi sí mo ní èmi gbà lọ́dọ̀ wọn kí n má kà wọ́n lábùkù ni. Èǹtí ẹ̀ lè rántí pé ibi tí mo jù sí ni. Mo wá sọ fún tọ̀hún mo ní bí n wá fi kinní kan dán lójú mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Yíyá 3 ni mo wà tí bàbá yìí wá bá mi ní yunifásitì. Tó bá yẹ pé mo ṣẹ̀ṣẹ̀ wọ jámíà ni pẹ̀lú ohun tọ́lọ́run ṣe. Bàbá máa lọ wí pé ilé àmọ̀ òun ni ṣiṣẹ́. And yíyá 3 ni mo ti fẹ́ jáde. And I was the best student láti ìgbà mo ti wọ jamia. Èyí ò ní inú mi kàn ń dùn. Ẹ bàbá ẹ má bínú pé mo ṣègbó. Èmi náà lọ́lọ́ ni máa ṣe pò kínní kó tó fún mi ní ìyàmù yìí. Ntí inú mi ń dùn sínú pé bọ́ báyìí pé ọdún tí mo ṣẹ̀ṣẹ̀ dé ló wí fún ọ nísìnyí pé lọ́ọ́ gba ìyàmù tí mo fún. Mo wá ní again mo wá ń sọ fún ẹnì oúnjẹ ọmọ ni ntí ó fi mo ní mọ̀wùlẹ̀ wá lọ padà bá wọn mọ́ má dààmú ààrẹ. Mo láwọn náà ẹnì yìí náà kéwú kó lòun náà wálẹ̀ lágbá wa kí ni wọ́n gbà jáde lẹ̀ lágbá wa. Pẹ̀lú àbí èèyàn sáni fẹ́ràn rí ara rẹ̀ ju ẹlòmíì lọ mọ́ wàhálà ara rẹ̀. Mo ní tó ṣẹlẹ̀ ní mo ṣe tó dùn mọ́ wọn jó náà wọ́n wo pé kí làwọn ó fi àmọ́ pé wọ́n kó wọn máa dààmú ni mo ṣeun. Bóyá padà lọ bá wọn bí ọ̀nà bá wọn èmi ọ̀mọ́ o. Torí náà irọ́ ń bẹ̀ ńbẹ̀ náà. Èyí tó tiẹ̀ wá burú jù ńbẹ̀ ni pé àwọn míì máa lo àlìjẹ̀nú
won ma wa wiwi ku wiki ru won wa ni won lo ile amu ni eyan ma wa ejina si o ejina si ebe lohun ko lohun o se ma ti ola albarika fun yin yo si se pelu gbeyanju ti yin na gbogbo ile amu na ni dile yo se kini oni biyaju me yan ba ni okan ma sun okan ma ko ke o se lori ke o ti eyan ma wiwi ku ire ida ni won so ki hun ni o ọlọrun ni ja ke o ke o be o allah wa alaa